Omo, I've never been this disappointed in my mom before. I was going through TikTok when I saw a man in a podcast talking about how the Bible supports women marrying their grapists. The Bible supports it, and he even mentioned the Bible, the place it is in the Bible. That he said Deuteronomy. I've forgotten the chapter, but verse 29, 28, 29. That women, the Bible supports women marrying their rapists. I was shocked because as a Deeper Life girl that I am, I grew up in Deeper Life Bible Church. And I know so much, even though I'm no longer a Deeper Life member, but I know a lot when it comes to Bible. And guess what? I've never heard that such Bible passage exists. That means the church intentionally omits or avoid telling people about these things because they know it's wrong. Yet people follow this Bible. You follow this Bible. And immediately I took my phone to call my mom because, mind you, after I talked about it, I went to check for it and I saw it in the Bible. It was there. I called my mom. I told her, Mommy, are you aware that this is in the Bible? She said, a man that will be able to rape a woman should be able to marry her. I'm like, so if someone rape me now and I tell you about it, you can easily give me out. If the person wants to marry me, you give me out. He say, for her, she no go do am, she no go give the her pikin out. But the Bible talk am no, it say no be sin. Na normal thing if person won't do am, he do am, but she no go do am. I also asked her that why is it that the Bible has so much atrocities in it? Yet you people believe in this Bible. Like you can't be like saying a juju, like called something. It is where my mom is on TikTok. Oh, she'll see this video. Mommy, I'm not happy. Naam, alhamdulillah. Salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala. Fídíò tí ẹnìkankan àti àjọ gbọ́tán ta wò tán nísìn. Òun náà ni arábìnrin kan tí ó jáde tó sì ń fi ẹ̀dùn ọkàn hàn nípa àdánwò kan tó wà nínú tírà wọn, ìyẹn Bíbélì wọn, tó wà nínú Bible àwọn Christian yìí tí wọ́n ń pè ní ìwé Ọlọ́run, tó ń pè lọ́rọ̀ Ọlọ́run. So èyí tó wà nínú àwọn ni pé ó wà nínú Bible wípé ẹni tó bá fi ipá báyàn lò iná ni tó ń pè ní grape yẹn. So torí pé àwọn gbólóhùn báyìí, so gbólóhùn tó bá ti kó nǹkan aburú sínú báyìí, nǹkan kan tó yẹ pé ó jẹ́ nǹkan tó yẹ kó máa ń flag lórí social media tí wọ́n dẹ̀ lè torí ẹ̀ mú page yẹn down or kí wọ́n delete, kí wọ́n má jẹ́ kí fídíò yẹn kó ṣe kí ni kó jẹ́ nǹkan tí ó máa stay lórí social media, so wọ́n máa take it down. So tẹ́lẹ̀ wọ́n ṣe máa dé àwọn gbólóhùn kọ̀ọ̀kan síwájú àwọn akíní. So bí grape nísìnyí báyìí wọ́n yọ jí yẹn kúrò ń bẹ̀, tá bá yọ jí kúrò ń bẹ̀ nítorí lẹ́yìn grape yẹn wọn ni tí wọ́n gbà lérò, òun náà ní fífi ipá báyàn lò. So mo fẹ́ ká sáré react sí fídíò yìí. Mo ṣe rí fídíò yẹn mo kàn lọ sí TikTok, mo ṣe rí orúkọ ẹni tí ó ṣe fídíò náà, mo lọ sí TikTok, mo á check ẹ̀, so mo á bá lórí page ẹ̀, so mo á page ẹ̀ kí n tiẹ̀ wọ àwọn comment, kí n wọ àwọn comment yẹn mo á fẹ́ kí á wò. So comment alákọ̀ọ́ ẹnìkan sọ pé please drop Bible verse, sọ pé kí wọ́n send the Bible verse yẹn. So ẹnìkan dáhùn gbogbo àwọn tí ẹ máa rí comment wọn yìí, so a máa rí lójú screen gbogbo wọn pátá, kò sí mùsùlùmí náà, Christian náà. So wọ́n ní pé Bible verse yẹn Deuteronomy àbí Deuteronomy dẹ̀ ni wọ́n ń pè ní chapter 22 verse 28 to 29, verse 28 to 29 inan. So 29 sọ pé suppose a man is caught raping a young woman who is not engaged, he is to pay her father the bride price of 50 pieces of silver, and she is to become his wife, because he forced her to have intercourse with him. He can never divorce her as long as he lives. Ìwé tí wọ́n máa ń sọ pé ó ṣe kí ni, ó tí wọ́n máa sọ pé Christian àbí Islam wọ́n máa ń ṣe kíní kan fóbìnrin, ṣe kíní kan, ẹ wò ìwé tí wọ́n, tọkùnrin bá fi lè wá tó fipá bá obìnrin lájọṣepọ̀, so ọkùnrin yẹn ó ṣe kí ni, tó jẹ́ pé obìnrin yẹn kò tí wà engaged, kò tí lẹ́ni tó fẹ́ fẹ́, kò tí lẹ́ni tó ń fẹ́. So he is to pay her father the bride price of 50 pieces of silver. So ó gbọ́dọ̀ fún bàbá rẹ̀ ní sàdáàkì 50 pieces of silver.
so ó sì gbọ́dọ̀ jẹ́ ìyàwó rẹ̀, obìnrin yẹn gbọ́dọ̀ jẹ́ ìyàwó ọkùnrin tó bá fipá lájọṣepọ̀ yẹn. So torí pé kí n torí pé because he forced her to have intercourse with him, torí pé ó force ẹ̀ láti ṣe kí n láti bá lájọṣepọ̀ ni. He can never divorce her, kò gbọ́dọ̀ ṣe kí n kò gbọ́dọ̀ kọ̀ kalẹ̀ as long as he lives, lópin ìgbà tó bá sì wà láyé. Ọkùnrin ò gbọ́dọ̀ kọ̀ obìnrin náà kalẹ̀ lópin ìgbà tó bá sì wà láyé. So ẹ dákun, àpọ́nlé dà fóbìnrin níbi eléyìí báyìí nísìnyí nínú Bible verse yìí, àpọ́nlé dà fún obìnrin yìí kò sí. So bí a ṣe wá máa rí náà eléyìí, ẹnìkan tún ẹlòmíràn gbé wá, ó ní Deuteronomy 22 ló wà, ó ní the verse before that verse is also bad. Verse tó wà before verse yẹn gan ó ṣe kí ni kò dẹrùn. Verse tó wà before verse eléyìí kò dẹrùn, ó náà bad. So verse wo ni ló wà before verse eléyìí? So ó send the page yẹn, send it. So 28 to 29 ni ilé ìta sọ yìí. So ó send it láti bí 25. When you suppose a man out of his countryside grabs a young woman who is engaged to someone else, then only the man is to be put to death. Ọkùnrin kan kò ṣe kí ni ó bá obìnrin àjòjì, ó fipá bá alájọṣepọ̀, ẹni tó jẹ́ ọmọdébìnrin, young woman who is engaged, obìnrin yẹn ti ṣe kí ni ó ti wà nínú married already, àbótilẹ̀ tó fẹ́fẹ́, torí wọn tó ń gbà lọ pẹ̀lú engaged. So yìí máa pé engagement pé bóyá wọn ti ṣe marriage but wọ́n ti jọ wà pé okay ẹni tí mo fẹ́ ilé bí àfẹ́sọ́nà gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. So tó bá fi lè jẹ́ pé obìnrin yẹn ó ti wà engaged, ọkùnrin kan wá fi bá alájọṣepọ̀, then only the man is to be put to death. Ọkùnrin yẹn nìkan ni kí wọ́n pa, ọkùnrin yẹn ni kí wọ́n pa, ẹ̀rí nǹkan. Allah akbar. Tí Islam bá ń sọ fún wa pé kí ni ipe afẹ́yíbù azani, ẹni tó jábílẹ̀kọ, ẹni tó ti marry tó ń ṣe zina yálà lọ́kùnrin àbí lóbìnrin, ni pé ìjìyà rẹ̀ ni pé alẹ́ ló kópa. Wọ́n máa jí wọn sọ pé ó ti lè jó iṣẹ́ kí báìbù yìí lélẹ̀, báìbù yìí náà lélẹ̀, inú tí báìbù yìí sọ iná ni àtúnbọ̀ lórí ẹ̀ o, torí wọ́n sọ pé kíníkan à ń bọ̀ wá lórí ẹ̀. Báìbù yìí náà lélẹ̀ pé wọ́n lẹ́ ló kópa verse 25 lélẹ̀ 25 now. Wọ́n continue 26 pé nothing is to be done to the woman. Obìnrin yà fòmúlẹ̀ torí ti were engaged because she has not committed a sin worthy of death. Torí pé kò dẹ́ṣẹ̀ kankan tó lẹ́tọ̀ọ́ sí ikú, torí pé obìnrin kò dẹ́ṣẹ̀ tó lẹ́tọ̀ọ́ sí ikú. So according to Bible, kéèyàn fipá báyàn lájọṣepọ̀, ẹ̀san ìjìyà àbí ẹ̀ṣẹ̀ tó ṣe kí n tó deserve ikú iná ni, ẹ̀ṣẹ̀ tó deserve ikú iná lélẹ̀. Ìdájọ́ ní o nínú Bible. Tó yẹ bí wọ́n nísìnyí wọ́n bí kan ní àánú kan nù Ezekiel Noah pé kí ni ìdájọ́ obìnrin àbí èèyàn tó jẹ́ ọ̀daràn, ó ń pa àwọn èèyàn, ó bá yẹn lájọṣepọ̀, ó ń ṣe kí ó láà ṣe wàásù fún náà ni, àní ṣe dájọ́ fún, a máa ṣe wàásù fún náà ni. Ó sì wà nínú Bible wọn pé ìjìyà báyìí ni kí wọ́n fi jìyàn báyìí, ó wà nínú Bible wọn. Ẹni tó bá jókòó ìdán, eléyìí tí wọ́n gbé káàkiri nísìnyí nípa ti Dr. Sharaf, ẹni tó bá jókòó ìdán, ó ń bẹ nínú Bíbélì wọn pé òkun ìdán, ẹni tó jẹ́ àjẹ́, nǹkan báyìí ni kí wọ́n ṣe fún, bí kí wọ́n lẹ́ lóko pa nàbí kí wọ́n bẹ orí rẹ̀ nàbí kí wọ́n lẹ́ lóko pa. Kí ló dé àrípé lápapọ̀ wọ́n sọ pé àpọ̀ òpin náà gbogbo wọn, àwọn mẹ̀dáì mẹ́rẹ̀ẹ̀rin wọ́n sọ pé àpọ̀ òpin náà. Kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ẹgbàá wọ̀rọ̀ wa látọ̀dọ̀ Jundub sọ yìí pé haddu sahir darbatun bis-sayf. Ìyà tá a fi jẹ òpin náà, àwọn alásàsì, àwọn aláwo, àwọn àlùfáà, ìyà tí ó jẹ wọn ó náà ní ká fi ìdà ká fi bẹ́ wọn lọ́rùn. Ibn al-Qayyim ní kìí ṣe pé mú ìdà ẹ wàá mú ara dà ẹ kàn fi gbá wọn lọ́rùn pé wọ́n máa gbọ́rọ̀, ẹ fi bẹ́ wọn lọ́rùn. Tọ́lá lómi ó rò pé wọ́n fi nà wọ́n lọ́rẹ́, kìí ṣe pé wọ́n fi dà nà wọ́n lọ́rẹ́ o, ẹ fi bẹ́ orí rẹ̀ dálẹ̀ kí kálukú sinmi. Umar radiyallahu anhu ó sọ̀rọ̀ kan etí Imam Ahmad gbé jáde bi sanadin sahih, ó kọ ìwé sí gbogbo àwọn governors tí wọ́n bẹ lábẹ́ ìjọba ẹ̀sìn Islam, àni qutulu kulla sahirin wa sahira, gbogbo òkùnà lọ́kùnrin gbogbo òkùnà lóbìnrin pípa ní kẹ́ ẹ máa pa wọ́n, gbogbo òkùnà lọ́kùnrin gbogbo òkùnà lóbìnrin pípa ní kẹ́ ẹ máa pa wọ́n. Ó túmọ̀ sí pé gbogbo ìjọba tó bá jẹ́ ìjọba gidi, ìjọba tó bá dángájíá, inú sẹ́tọ̀ ẹ̀ kọ́kọ́ ṣe náà nù, gbogbo òkùnà mi tó bá wà kó wọn lọ kó wọn jọ kó wọn pa wọn. Ẹ̀yin náà ẹ wo nǹkan tá a gbọ́n sí, ìgbàlàdà ń bẹ, ìgbàlàdà
ìyẹn ni kán bẹ́ orí wọn tí màá yẹ gbà dàgbé màá yẹ náà ṣàlàyé pé stroke with the sword pé kì í ṣe pé kán fi nà wọ́n lẹ́yìn ọ̀run ni wọ́n ń sọ o kán bẹ́ orí wọn kúrò òun ni. The second degree according to the book of Allah, so àdìsí tí màá yẹ tí wọ́n lò sí ni pé kán pa àwọn tó bá jẹ́ òpìdán tí wọ́n bá pa idán. Now ẹ jẹ́ ká jọ wò ẹni tó jẹ́ òpìdán tẹ́ ẹ pa ibo ló lọ ó ń lọ lóná àbí bẹ́ẹ̀ kọ́ ṣé ìfẹ́ Ọlọ́run gangan nìyẹn ni? èèyàn jẹ́ òpìdán tó yẹ kẹ́ ẹ wàásù fún kẹ́ ẹ jèrè ọkàn rẹ̀ kẹ́ ẹ gba gbogbo nǹkan yẹn kó lọ́wọ́ ẹ̀ kó má ṣe mọ́ rárá o kán pa á kó bá lè lọ jóná. wà nínú bíbélì wọn bẹ́ẹ̀ wà nínú bíbélì wọn bẹ́ẹ̀ pé kí wọ́n lẹ́rọ ẹni bẹ́ẹ̀ ni ó kó pa. So àwọn nǹkan yìí tí wọ́n máa ń sọ àwọn kan tí pé ó wà nínú àwọn kan tí wọ́n máa ń takò rárá ó wà nínú bíbélì wọn wọ́n á sì máa takò so tabalawo nínú ìwé wọn bíbélì wọn nínú Exodus chapter 22 verse 18 níbẹ̀ sọ pé kí ni ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè tí wọ́n gbé káàkiri nínú fídíò Dr. Sharaf ní ìsìn ilé tí wọ́n ti ṣe fídíò tó ń ṣe tipẹ́tipẹ́ nípa ìjìyà tí Islam tó gbé kalẹ̀ fún òpìdán iná ló wà nínú ìwé tí wọ́n yìí náà ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè ẹ̀wọ̀n kan ìwọ kò gbọ́dọ̀ jẹ́ kí àjẹ́ kó wà láàyè tá bá tún wo inú ìwé wọn míì náà tá bá wo inú Leviticus chapter 20 verse 27 so a rí irú nǹkan yìí náà a rí níbẹ̀ so wọ́n ní ọkùnrin pẹ̀lú tàbí obìnrin tí ó ní ìmọ̀ àfọ̀ṣẹ àwọn aláṣìṣe ọkùnrin pẹ̀lú tàbí obìnrin tí ó ní ìmọ̀ àfọ̀ṣẹ tàbí tí í ṣe àjẹ́ pípa ni kí a pa á òkúta ni kí a fi sọ wọ́n pa ẹ̀jẹ̀ wọn yóò wà lórí wọn ìyẹn nǹkan ọkùnrin pẹ̀lú tàbí obìnrin tí ó ní ìmọ̀ àfọ̀ṣẹ tàbí tí í ṣe àjẹ́ pípa ni kí a pa á òkúta ni kí a fi sọ wọ́n pa ẹ̀jẹ̀ wọn yóò wà lórí wọn bíbélì wọn náà eléyìí o tí wọ́n bá sì gbọ́ pé haddu kan min hududillahi ìjìyà kan nínú ìjìyà tí Allah subhanahu wa ta'ala tó gbé kalẹ̀ láti fi fọ ilẹ̀ mọ́ láti fi jẹ́ kí àwọn èèyàn kan máa lálàáfíà tí wọ́n bá ti gbọ́ nípa rẹ̀ nínú Al-Qur'an nínú hadith wọ́n máa gbé káàkiri wọ́n máa sọ pé Islam ẹ̀sìn mujẹmujẹ ẹ̀yin náà wo ẹ̀wù bíbélì wọn tá bá padà sí Exodus chapter 22 verse 18 yẹn lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ nípa àjẹ́ tán kẹtù nǹkan tó tún sọ níbẹ̀ chapter 20 yẹn 22 rather verse láti 18 lọ sílẹ̀ so kí ló sọ ó ní ẹnikẹ́ni tí ó bá bá ẹranko dàpọ̀ pípa ni a ó pa ẹnikẹ́ni tí ó bá rúbọ sí òrìṣà kórìṣà bí kò ṣe ti Jèhófà nìkan ṣoṣo a ó pa àrùn tútù ẹni tó bá jọ́sìn fún nǹkan mi tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala tí Islam náà sọ ẹnikẹ́ni tó bá jọ́sìn fún nǹkan mi tó bá fi ẹ̀sìn Islam sílẹ̀ kí ni ikú iná ni èrè rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá sọ pé kó tó bá kó ṣe báyìí so ẹ̀yin náà wo Christianity wọ̀nyí náà ilé bíbélì wọ̀nyí náà ilé inú bíbélì wọ̀nyí náà ni gbogbo àwọn nǹkan yìí wà so ká padà sí ibi tá a wà tẹ́lẹ̀